Kọ̀dìríyà gbogbo ti Kwara State wọ́n ní tẹ́yìn bá fẹ́ jí ìmáàmù Yorùbá wa. Kínú wọn dùn. Wọ́n ní ká ṣàdúrà Nigerian nation. Yorùbá nation. Nípa nǹkan tá a fẹ́ fún wọ́n ní tẹ́ bá tọrọ mọ́tò fún àwọn àgbà tí fún mẹ́mú Yorùbá gbogbo. Wọ́n ní kò ní dùn mọ́ wọn tó. Wọ́n ní tẹ́ bá kọ́lé kan kalẹ̀ fún wọn kò ní dùn mọ́ wọn tó. Bàbá ìmáàmù Yorùbá yìí ni mo gbélé yìí fún. Kò ní jẹ́ dùnú fún wọn tó. Ọba wo obìnrin kan tó dáa. Tó bá wá wo obìnrin kan tó dánú ayé. Obìnrin yìí tí mọ ọkùnrin. Mo fi dá ìmáàmù Yorùbá lálá. Wọn ò ní dúpẹ́ oore náà. Èyí tó lè ṣe. Lórí Yorùbá nation. Ọlọ́run kó gba èrò wọn bí wọ́n ti fẹ́ kórí bẹ́ẹ̀. Ọlọ́run kó gbé èrò wọn bó ṣe fẹ́ kórí bẹ́ẹ̀. Àmín. Gbogbo tí ń jẹ́ gbogbo gómìnà tó wà nílẹ̀ Yorùbá. Ìmáàmù Yorùbá ò bẹ́ẹ̀ ní kankan ṣe nínú wọn. Wọ́n sì retí àǹfààní oore kankan látọ̀dọ̀ wọn. Ìkan tẹ́ ń ta fàṣọ́dọ̀ Ọlọ́run. Lórí Yorùbá nation ní. Tó bá ń tẹ̀yìn lọ́wọ́ kó má kúrú ẹ̀mí yín. God bless Yoruba nation. God bless Yoruba nation. This is Odua TV Watch. Don't forget to subscribe, comment your opinion, like, comment and share so that other people can get access to what you enjoy on our channel. Thank you. We love you.